àjọyẹ̀ àjọyẹ̀ àjọyẹ̀. Ta ló sọ pé kò bọ̀ kẹ́? Ó kì í yọ bàbá. Ó kì í yọ bàbá. Ta ló sọ pé kò bọ̀ kẹ́? Ó kì í yọ bàbá. Ó kì í yọ bàbá. Gbéra, gbé bọ́dì. Emmanuel, fáwọn wo gbogbo àwọn tí wọ́n dọ̀bálẹ̀ yìí, títorí ta ló ṣe ń dọ̀bálẹ̀, torí ti ẹni bá mi dúpẹ́ lọ́wọ́ wọn sọ fún wọn pé wọ́n ṣe é. They are friends indeed. Ó tún ní ẹ̀ chop náà kò. Ọkọ ìyàwó dúpẹ́ ó mọ̀ lórí o. Ṣé borí? Ṣé borí o? Ṣé borí? Bí a ṣe é jù nítorí a ṣe borí. Bí a ṣe é jù nítorí a ṣe borí. Ṣé màmá mi àti bàbá mi tòṣú ẹdó? Ṣé wọ́n fọ̀ sí ẹ láti wá fẹ́ Táíwò ọmọ wa? Sọ̀rọ̀ kí gbogbo ẹbí mi gbọ́. Oh, because anybody can force you. Emmanuel nínú kò sẹ́nibọ̀dì tó fọ́ sí òun. Èmi mo gbéra mi wá o. Ó lóun lòun gbé ara òun wá o. Ọlọ́run wà pẹ̀lú mi. Kí ló wí jàre sọ́kùnrin? Ọlọ́run wà pẹ̀lú mi. Ọlọ́run wà pẹ̀lú òun. Alright. Nítorí náà mo wá béèrè Emmanuel, mo ní ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Táíwò àbí o ò bẹ̀bẹ̀ fẹ́? Àti dandan ẹ rí mi ni. Ó ní kí lòun tẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ bá ṣe bí bẹ́ẹ̀ bí náà ni. Ó ní mo ṣe yìí náà ẹ kò ní sweat mi. Ó sweat seriously. Ó bẹ̀bẹ̀ fẹ́ ọmọ wa. Nítorí náà mo sọ wípé jẹ́jẹ́ lájókòó tó ń bẹ̀bẹ̀ yìí o Emmanuel. Jẹ́jẹ́ lájókòó Emmanuel. Jẹ́jẹ́ lájókòó tó ń bẹ̀bẹ̀ yìí o. Mo ní tó ń bẹ̀bẹ̀ tó lọ bá lẹ̀ tẹ́bí. Oríire kan rẹ̀ tẹ̀ yóò. Oríire kan rẹ̀ tẹ̀ yóò. Ìsẹ́yìn lọ́ọ̀ máa ti wá. Ìsẹ́yìn lọ́ọ̀ máa ti wá o. Mo ní tẹ̀ bá rí wọn. Tẹ̀ bá rí wọn, tẹ̀ bá fẹ́ mọ̀ wọn. Wọ́n ti wá ìwọ lọ́nà ọ̀gá. Ọmọ àtẹnigbára o. Ìwọ lọ́nà ọ̀gá o. Ọmọ àtẹnigbára o. Ó yá má bá Jẹ̀ṣà ṣòro, má bá Jẹ̀ṣà ṣòro.
Mo ní kẹ́kẹ́ tí kẹ́pà, wọ́n bàbá wọn lẹ́nu ọ̀rọ̀ wúrúwúrú. Inú ẹlẹ́dẹ̀ ló ní pé kó wá ṣojú lójú wọn. Wákàtí kí fún wọn. Ó lọ ṣe torí ẹ̀ lọ́ṣẹ̀ kẹ́kẹ́lẹ́ kẹ́kẹ́lẹ́. Lọ́ṣẹ̀ kẹ́kẹ́lẹ́ kẹ́kẹ́lẹ́. Ó yá ìwọ̀n náà kẹ́kẹ́lẹ́ rẹ̀ ó tó lọ. Oníkẹ́lẹ́ yóò. Ẹ̀jọ̀ máa ń tó lọ. Oníkẹ́lẹ́ yóò. Ẹ̀jọ̀ máa ń tó lọ. Oníkẹ́lẹ́ yóò. Ìwọ ṣá máa jó láì fẹsẹ̀
alone. You know you and I will live as one. You and I will live as one. Nítorí ìfẹ́ bí èjì òwúrọ̀ látọ̀gbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ó ní ìfẹ́ tó tọrọ mímímí tọ́gbàwọ́ ayé kan ò lè bàjẹ́ o. Ó ní olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn o. Ó sọ pé ìfẹ́ mi bí ojú ti ń fẹ́ mú fẹ́ mi. Àìsàn rẹ̀ tó ti yọ lè gbẹjọ́. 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 Àìsàn rẹ̀ tó ti fọwọ́ oṣù. Èmi ni ọ̀nà fún. Ọkọ mi fọwọ́ oṣù o. Èmi ni ọ̀nà fún o. Àsìkò tó dé lè wá lò ó. Àsìkò tó dé lè wá lò ó. Ọkọ mi gbowó oṣù. Èmi ni ó kò fún. Táíwò, are you okay? Are you okay? Táíwò, Táíwò tẹ̀lé ìgbésùn ìtọ́pọ̀ ẹ̀rọ lòun ti wà ó. Ṣàpọ̀ torí ọgbọ́n ti gbọ́ mi ìṣàpọ̀.